I received the device recently from neighboring state láti lè repair. Ó náà demand fún AMOLED screen. Pé AMOLED screen lòun fẹ́, there's no problem. So I proceed láti ṣe. Fídíò yìí ó kàn wà fún ọ̀rọ̀ díẹ̀ àti understanding díẹ̀ nípa repair náà nù. Mo fẹ́ yọ back glass yẹn, mo ní láti lo liquid. Ẹ lè lo hot method, ẹ lè lo cold method tó bá ti wà suitable fún yín. Mo ti yọ back glass yẹn níbí báyìí, torí náà la ṣe máa tún lò again, so kò gbọdọ̀ fọ́. Fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe screen, so lọ́wọ́ kan mo bẹ̀rẹ̀ sí ní tú fóònù yẹn. Mo tú fóònù yẹn bọ́lẹ̀. Screen ta fẹ́ replace síbẹ̀ lélẹ̀. Screen ta fẹ́ replace lélẹ̀ AMOLED 120 HZ with fingerprint active. So a yọ nínú fóònù kan náà ni, but hot method la fi yọ bọ́lẹ̀ lórí fóònù kan. Ó ní àwọn fídíò kan tí mo ti ṣètò ẹ̀ pé báyìí máa ń yọ screen Samsung bọ́lẹ̀ látòrí frame tí ó dẹ̀ ní bàjẹ́ ní àwọn fídíò yẹn. So a ti yọ ilé kúrò lórí frame torí color difference. Ẹni ò fẹ́ pink, so orí frame pink láti yọ AMOLED screen. So now since the screen eléyìí ti bàjẹ́, mo fẹ́ yọ, but mi lo hot method. I just want to use the liquid method àbí the cold method, making use of the liquid. Although my yọ perfectly, but you must know where you are putting those glues and the liquid so that kò ní damage screen yẹn. A máa ń fi yọ dáadáa tí ó dẹ̀ ní damage yẹn. As far as tí temper paper yẹn bá ti wọ the right place, tí ò lọ sí the wrong place, tí they add too much liquid, and tẹ́ bá fẹ́ lo liquid bá irú component tẹ́ fẹ́ fi yọ, ẹ gbọ́dọ̀ make sure pé ẹ ti yọ gbogbo àwọn nǹkan tó wà lórí screen, lórí board yẹn kúrò, like the screen, the panel, every damn thing, even the SIM tray, because liquid yẹn lè damage wọn, ó lè bá, kò tẹ́ gbọ́dọ̀ kún camera lens, ó máa bàjẹ́ ní straight. So wọ́n ti yọ screen yẹn bọ́lẹ̀, yẹn follow kan mi àti test àti yọ sílẹ̀. So I need láti clean ẹ̀ báyìí ká lè fi the other one sí. Cleaning wà very important, ó wà very very important, because tẹ́ bá follow the right procedure láti change the screen, láti ṣe back glass, honestly iṣẹ́ wa máa wù yín ṣe. Tẹ́ bá follow the right procedure náà, because àwọn kìnìún yẹn ó ní protocol, bó ṣe kọ́ àwa náà nìyẹn, ó ní protocol. Tẹ́ bá follow the right step, bí ẹni tó ń fẹ́ràn jẹ̀kọ́ ní iṣẹ́ yẹn ṣe máa rí. Mo ti gbé new screen sí báyìí. Now ẹ wo gap, ṣe rí pé kò sí gap láàrin frame yẹn àti screen. Ẹ wo ní the other side, mo ti glue ẹ̀, mo kàn place ẹ̀ sí lásán. No open gap, no ray, no backlight display, no